Eléyìí la mọ̀ pé la mọ̀ ní bodè bàbá ń bọ̀ láti ìlú Èkó àárí ẹ káàbọ̀ sí ìlú Ìbàdàn, ẹ káàbọ̀ sí ìlú Gbọ̀ngán, ẹ káàbọ̀ sí ìlú Òṣogbo, Òṣogbo òde Òṣogbo nìyẹn. Ibi tí Òṣogbo ti bẹ̀rẹ̀ a fẹ́ kí yín káàbọ̀ síbẹ̀, ẹ káàbọ̀ sí ìlú Òṣogbo. Iléeṣẹ́ Àlùjọ FM gbéra láti ìpínlẹ̀ Èkó lọ sílùú Òṣogbo, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, láti gbọ́ àwọn ìtàn nípa Ọ̀ṣun Òṣogbo. Oríṣiríṣi ère tá à ń rí bí olótúmọ̀ sí àwọn ère tó wà fún bá ń bí. Eléyìí la mọ̀ ní ológbòjìgọ̀lọ̀. Ológbòjìgọ̀lọ̀ yìí ó lè gbójú èèyàn wá, tó bá tún yá ó tún lè gbójú ẹranko wá. Ejò oríṣiríṣi náà ló wà níbí. Àwọn eégún, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn eégún lóríṣiríṣi, àwọn onílù, olómele, oníbàtá, eégún òpélé, eégún ọba, ó máa jó òun àti ṣẹ́rẹ̀ á jó níwájú ọba. Tọ́ba bá ti dìde pé òun lọlé, á wá mú ṣẹ́rẹ̀ dání, á máa tẹ̀lé ọba, á máa tẹ̀lé ọba, á máa tẹ̀lé ọba. Ọba wá sá wọlé, á wá sá tẹ̀lé ọba. Ọba wá sọ pé ṣẹ́rẹ̀ ò kàn mí lọ́dún, á wá ṣe báyìí sí ọba. Ṣẹ́rẹ̀ ìyá kàn ẹ́ lọ́dún tó ń bọ̀. Ìtumọ̀ rẹ̀ ni àdúrà ló ń ṣe pé ọba á ṣe ọdún yìí, á tún ṣe ẹ̀mí. Òun ni òkèlè ìgbà. Àwọn ejò lóríṣiríṣi tá a ní. Ọlájọni leléyìí. Tí Ọlájọni bá ti bo ara ẹ̀, wọn ò ní mọ̀ nǹkan tó gbé. Tó bá ti dé ibi ọjà, á wá ṣí ara ẹ̀. Á wá máa kọrin, ó ní orin kan tó máa ń kọ. Ọlájọmí fìkòkò sebẹ̀, oyin mọ́mọ́ gbà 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 kí o tọ́ wò, oyin mọ́mọ́. Ọlájọmí fìkòkò sebẹ̀, oyin mọ́mọ́ gbà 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 kí o tọ́ wò, oyin mọ́mọ́. Á tún bo ara ẹ̀. Eléyìí la mọ̀ sí owó làǹkẹ́. Owó làǹkẹ́. Eégún owó làǹkẹ́. Olútìmẹyìn. Ìlú Ọbàtálá. Ọba táàṣà. Ọba takuntakun. Ejò. Adé. Eléyìí ni ayé àtijọ́. Bí ọba bá fẹ́ rán, tó bá ní àwọn nǹkan tó fẹ́ sọ fún àwọn ará ìlú, ó máa pe ẹni tó ń kéde òní. Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó máa ń sọ pé town crier òní. Eégún Lábú Àtàní, ọ̀kan nínú àwọn eégún pàtàkì nílùú Òṣogbo. Eléyìí náà, ara àwọn eégún pàtàkì náà ni ẹlẹ́nu gbọ́ngì, ẹyẹ ń fodò, yèyé Ọ̀ṣun, ẹbọra Ọ̀ṣun, eégún mẹ́ta. Àwòrán Ọ̀ṣun ló máa gba igbá lórí ọmọbìnrin tí ò tí mọkùnrin tó ru ìpèsè tí wọ́n gbé wá sí odò tá a dà sí inú odò. Ìgbà yẹn á wá ṣàdúrà, á wọnú ààfin àkọ́kọ́, á lọ rẹjú. Ìgbà tó bá tó àkókò, á tún gbé igbá yẹn, nígbà tó ti gbé ìpèsè wá, á tún gbé lọ sí ọ̀dọ̀ ọba níbi tí ó wà. Àtùpọ̀ lójú mẹ́rìndínlógún tí àwọn tó kọ́kọ́ tẹ̀dó sí ibi tí wọ́n gbà lọ́wọ́ àwọn ewin lọ́jọ́ kìíní àná, òun náà là tún túmọ̀ sí. So lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sí gbogbo. Yes ma, ẹ ṣé ìgbàlẹ̀. Ẹ̀yin ará ilé, òun ilẹ̀ ń wò yìí o. Nípele ìpele, òun láà máa rí gbogbo rẹ̀.